ṣé o mọ orúkọ mi ni. èmi náà ń pè ní Jaguar gbogbo oríta mẹ́ta #1 níbi tí bá ti dùn ẹyẹkẹyẹ kò kì í ga pa. mo tèmi wá forúkọ tèmi lẹ̀ mo lọ ń jí orúkọ burúkú nígboro lórúkọ òṣìwò nìyẹn. sáré bàbá ọ̀gá tiwa. kí ló fún ní tẹ́mẹ́rìtì láti sọ fún mọ́mí síbi tí mo wà. Hello, ibẹ̀ náà ni mo ń lọ mo ti fẹ́ lọ wọ́n sì ní kí n máa bọ̀ kí n wá mu. ọ̀dà ń ṣàwọn fáìn ní gbogbo ìgbà. àbí bí ìgbà pé kí n gbọ́ ọmọ màdámù yẹn mú. Jọ̀ọ́ mo bèrè Jaguar ládùúgbò yìí. Bọ̀dá Jaguar ọ̀dọ̀ wọn ò ní lìtì wọn. Láti ẹ bízì ni. náà mo fẹ́ bọ̀ ní. síbò ẹlẹgbẹ́ ṣó múru sí ẹlẹ́dì máa gbàgbé ẹsẹ̀ lẹ́gbẹ̀ẹ́. sórí wùwú nǹkan tí mo sọ fún mi ìfẹ́ ìgbà pé kọ̀ọ̀kan nú ẹ̀ wọ́n rìnrìn kiri o à ń lọ láàárọ̀ à ń dé ní later I don't like it mi ò wà in support rárá. ẹ wo Jaguar ni kẹ́ fi save ẹ̀ ṣẹ́dẹ̀ rí bẹ́ẹ̀ ni fẹ́ save ẹ̀ yẹn anything tó bá dàbí èèrà tó bá fẹ́ bóyì láti èmi lọ ẹ kàn pé nọ́mbà mi tí n bá débẹ̀ máa bò wọ́n ni. Láìdé ó ń ṣẹ̀ṣẹ̀ ojú wọ́n ẹ dúró gbọ́ ta ló ń jòdì bọ́lá.